Baba. Ẹ̀yin rẹ̀ mo sáré wá báwo. Ṣẹ́rí kiní kan bá mi fínra, èyí ò ń pè ní sápà. Ẹnu mi gbẹ, láti bí ọdún tó ti kọjá, ohun mo ti wà nínú sápà. Ṣẹ́rí, aṣọ yìí mo wọ̀ wá sí ọ̀dọ̀ yìí, yíyá ni mo ya. Púpọ̀ ní parọ́ kọ́yìn, torí ẹ̀yin àgbàlẹ́pọ̀ mi, púpẹ́ ni bá máa wẹ ni, èèyàn kò gbọ́dọ̀ háìdí ìhòhò fún. Ẹ̀yin rẹ̀ mo sáré wá bá bàbá, kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ bá mi yọ sápà yìí bá mi fínra. Bá mi gbọ̀n dànù, kí ìṣẹ̀kan láyé mi. Ẹnì kan ò ní wọlé mi àgbáfá. Kó sunkún wọbí, kódà kò sí ẹ̀rín náà bá jáde padà. Wọ́n ti ròyìn yín fún mi ni bàbá. Èmi àgbáfá fúnra. Ó ń bá mi fínra gidi gan ni o, n kò rówó ná, n kò rí gbà lò. Kódà aṣọ yìí mo wọ̀ wá sọ́dọ̀ yín, mo la yá ni. Èmi náà fẹ́ owó lọ́wọ́ bàbá ẹ gbà mí. Ẹkùn ni mí, èmi tó yẹ pé tí kìnì ń bá débí, máa sì mú kìnì ń wá sì fi dáná. Ọ̀n wí mi. Ọ́yá ẹyin Daniel, kí àwọn ọ̀fà náà wí fún ọ. Dá a bá kì fún fa, ìfà máa kì fún ni padà. You can never make it. You know you cannot make it. Ayé ń bọ fúnra o. Bàbá. Yóòdé, wàásù ló fi sílẹ̀ ní ₦50. Nínú fa. Níṣe ló dẹ̀ ń pé ìgbà tí mo explain ọ̀rọ̀ ayé mi fún yín. Níṣe ló dẹ̀ ń pé ẹ̀tún fẹ́ máa bá mi fi fún. Ṣé ẹ rí wàásù yìí mo gbé lẹ̀ gan? Tí ẹ bá lè ṣe ẹ̀kan fún mi, tá a bá lè divide ẹ̀, tó lóyìnbó ń pè ní ìtòtù, tá a bá lè jọ pin ní ₦25, ₦25. Ṣé ẹ bàbá inú mi á dùn. Kò sí wàhálà, ebi wọn bá dífá bá wí fún náà ló tẹ̀. Ọ̀yá, wọ́n dáhùn sí. Ìbálegì kiri o. Ìbálegì bèrè ẹgbẹ́ ṣáko òjèpo. Kò jèpo rárá. Bá mi ìbálegì kiri náà. Ìbálegì kiri lẹ́ẹ̀kan sí. Ìbálegì kiri. Ìbálegì kiri. Ìbálegì kiri. Ẹ̀dúró sí bá fẹ́ kí yẹn parí. Ṣé o ti fẹ́ wí fún wọn? Fún ìṣọ́ kankan. Nípa mo ṣe fún ta. Nípa máa balẹ̀ kó má sọ̀rọ̀ ni.